ogun kan mo ti ń bọ̀ ogun tún ti yá ẹ̀mí balógun àpátápìtì iwájú mi ogun ẹ̀yìn mi ogun ọ̀tún mi ogun òsì mi ogun. ọba Adéyínká o balógun. Kábíyèsí o. orí adé ń kí arábìnrin. Kábíyèsí. wá ń bí. Kábíyèsí o. kí ló dé tó fẹ́ fi kíkí pa mí? níbo ló ń lọ níbo ló ti ń bọ̀? Kábíyèsí èmi nìkan ni mo dá wà nílé. wọ́n ní kí n dé òdì kejì lọ́dọ̀ àǹtí mi. nítorí kíni? torí pé wọ́n nìkan ló wà nílé ló ṣe fẹ́ fìlú lẹ̀ táyé pọ̀ láàfin. ṣé rò pórí adé nìkan ló láàfin ni? ó bá ti má ṣe bẹ́ẹ̀ àbí? bẹ́ẹ̀ ni kábíyèsí. ó bá ti wá sáàfin tí àwọn aráalé ẹ bá dẹ̀ dé wàá dẹ̀ gbálẹ̀ lọ. má ṣe bẹ́ẹ̀ jẹ́ ká máa lọ ààfin. Kábíyèsí aya balógun tuntun lèmi o. balógun ìlú wa yìí náà. bẹ́ẹ̀ ni kábíyèsí. olóyè kábíyèsí. kí ló dé tí balógun ń pààrọ̀ aya bí ìgbà téèyàn ń yọṣọ? ó yé mi náà lẹ́nu kábíyèsí. gẹ́gẹ́ bó ṣe wá mọ̀ pé kábíyèsí ni mí ọba dẹ̀ ni mí orí adé ni mí mo dẹ̀ bá lórí ohun gbogbo balógun dẹ̀ lọ́kọ tiẹ̀ tó jẹ́ pé èmi orí adé mo bá lórí ọkọ ẹ àti ogun tó lọ jà fúnlù ládẹ̀ní lọ. mo gbẹ́sẹ̀ lé ẹ̀ kó wá dúró rẹ̀ láàfin. Kábíyèsí o. kábíyèsí ẹ bá má ṣe báwọn aya balógun ni gẹ́gẹ́ bẹ̀rẹ̀ sí mọ̀ pé balógun tó lọ sójú ogun ìlú náà ni balógun lọ jà fún. ó dẹ̀ sọ̀rọ̀ tó ní làákàyè ó tún wá fi flows ó tún fi sọ àmọ́ àgbékalẹ̀ ẹkùn díẹ̀ káàtó. ó dàbí pé oyè tó jẹ ó ti sú ẹ. ṣé o mọ̀ pé ìlẹ̀kẹ̀ ọrùn ẹ àti tọwọ́ ẹ ó pọ̀ jù eléyìí lọ tẹ́lẹ̀ torí kébékébé tó o máa ń ṣe yìí náà mo ṣe dínkù fún ẹyọ kan mo wá fún ẹ nílẹ̀kẹ̀ ọwọ́ kọ̀ọ̀kan wàá sì gbálẹ̀ ìtókùn lọ́wọ́. kábíyèsí o. ó yá àfíyá padà ń ṣòlù. Kábíyèsí o. ó wá fẹ́ fìlú lẹ̀. ogun bá mi ní gbọmọdọlú gbọ ogun bá mi lọ́dọ̀ mọdọlú ọ̀dọ̀ ogun bá mi ní pàlàpàlà bẹ́ẹ̀ kìtì mọdọlú èsùsù mo jagun alára mo ṣẹ́gun mo jagun ajérò mo ṣẹ́gun mo jagun ọwárọ̀gùn àga mo ṣẹ́gun mo kó wọn lẹ́rú mo kó wọn lẹ́rù mo kó wọn láya mo tún bá bàásù fáyà wọn èmi gbogbo ara mi kìkì ogun wájú mi ogun ẹ̀yìn mi ogun àárín mi ogun ọ̀tún mi ogun òsì mi ogun. òrìṣà àpàrà òrìṣà bàbá mi mo ti jagun alára mo ṣẹ́gun mo jagun ajérò mo ṣẹ́gun èmi ló tún dé. o lè wo bíbó ti jagun tó lójú rẹ o àmọ́ ò ti jagun tó ogun ṣì ń bẹ. ogun bíi ti bó. kábíyèsí lu yín ó ti gbẹ́sẹ̀ láyà rẹ. aya mi ṣé orúkọ mi ò pọ̀ létí kábíyèsí ni tí wọ́n bá pe ba kí wọ́n tó pe lógun gan gbogbo ilẹ̀ á máa mì tìtì tí á máa gbọ̀n jìjìjì ṣé kábíyèsí ṣeré ni àbí ṣe èrè. kò ṣeré o kódà ó ti sọ́dà ya lọ́ọ̀dẹ rẹ̀ ní ti èyí ogun ya. ogun ya wọ́n látọlẹ̀ dọ́lẹ̀ ń tàdán àtọ́gun dógun tèmi ogun kan mo ti ń bọ̀ ogun tún ti yá ẹ̀mí balógun àpátápìtì iwájú mi ogun ẹ̀yìn mi ogun ọ̀tún mi ogun òsì mi ogun. ọba Adéyínká o balógun ìgbà wo lèmi àti ẹ ṣeré débi tí òun lárúkọ mọ́ mi lórí ó tún wá wà fi òlé kí ni. mo ti jagun alára mo jagun ajérò mo jagun ọwọ́rọ̀gùn àga mo kó wọn lẹ́rù mo tún kápọ̀ fáyà wọn mi gbogbo ara kìkì oògùn. ta ló wá lé ẹ kúrò lójú ogun. mo ti jagun fúlù rẹ mo sì ti ṣẹ́gun. mo ń bọ̀ látọjú ogun òrìṣà bàbá mi òrìṣà pàràrà ó jẹ́ kó yé mi pé o gbẹ́sẹ̀ léyàwó mi. òótọ́ ni o òótọ́ ni. mo wá ní kí n wá bá ọ bóyá òun ṣeré ni. ṣeré bíi ti bò bó ṣe rí nù. ajápọ̀ ń ṣe èrè. ń ṣe èrè. ajápọ̀ orí rẹ̀ burú. ṣé orí tó burú máa ń dáadé ni. bẹ́ẹ̀ ni orí mi ò burú bó ṣe rí nù. balógun dẹ̀ máa wá wò ó sórí arábìnrin òun ó mọ̀ pé mi ò mọ̀ pé ìyàwó ẹ̀ ni torí wọn náà máa ń pààrọ̀ aya bí ìgbà téèyàn ń pààrọ̀ aṣọ ni. mo ti wá gbẹ́sẹ̀ lé tán kó tó sọ fún mi pé ìyàwó balógun lòun gẹ́gẹ́ bí wọn náà dẹ̀ ṣe mọ̀ pé
ẹran tí ọ̀ká bá fẹnu sọ ẹnu ọ̀ká ní gbé. padà òdì àdáni. ẹ yójú àdá. ọba Adéyínká ṣé ìṣepò ti yaya mi. ẹ kí ló fẹ́ máa ṣe láàfin ṣé mo fẹ́ máa fọwọ́ pa lórí ni tíwọ náà dẹ́ mọ̀ mi wo mo ti ya yàkúyà. ọ ya wèrè nù. mi ì lè ya wèrè torí tó bá jẹ́ máa ya wèrè máa ti ya wèrè tipẹ́ torí mo ti ya ìyàwó ẹ̀. wo ọba Adéyínká sórúkọ mi ò pọ̀ létí rẹ ni èmi Balógun ti dán tógún ẹ̀rù jẹjẹ ní gbogbo ilẹ̀kílẹ̀ ogun bá mi ní gbọmọdolú ugbó ogun bá mi lọ́dọ̀ mo dolú ọ̀dọ̀ ogun bá mi ní pààlà pààlà bẹ́ẹ̀ Èkìtì mo dolú esusu òòrùn tó wà lókè yìí kó tó wọ̀ tó o bá dáyà mi padà wọ́n mú ọdọ́dún àwọn bàbá mi wọ́n fi ọ́ bọlẹ̀ fáwọn onílẹ̀ ni èmi Balógun mo sọ bẹ́ẹ̀ jagunjagun ni mí jagunjagun nìran mi èmi lò gbójú lóògùn lọ́mọ àjẹ́ǹkù ó rí mi wò bí ìran ṣe bó olóyè olórí ibú ni. ìbà ó ìbà kọ́dá ayé ìbà ṣẹ̀dá ọ̀run balùbẹ̀ bí abojú lókè lókè ìbà tí wọ́n yọjọ́ ìbà tí wọ́n oòrùn ìbà ajá tòun tó gbóró kábíyèsí ọba Adéyínká ìwọ mo wá pè lónìí mo wá porí ẹ síkú ni wọn ò wá pè síye o Adéyínká o àkọ́kọ́ rẹ̀ rèé o abiyamọ nígbẹ́kún ọmọ ẹ̀kọ́ má tati wèrè torí tati wèrè báyìí ń tèkútélé ọba Adéyínká o ẹ̀kejì rẹ̀ rèé o tí n bá pè ọ́ lẹ́ẹ̀kẹta tó jẹ́ dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ó dàgùn tó jẹmọ̀jẹmọ̀ bí n pè ọ́ lẹ́ẹ̀kẹta tó gbọ́ ó dà láǹgbá tí ń jẹ lẹ́bàá ògiri torí gbọ́ kéréjì gbọ́n bá fẹnu sọlẹ̀ báyọ̀ ọjọ́ náà ní kọlẹ̀ pa ọba Adéyínká o. Balógun ọba Adéyínká. ìwọ ló ń pọba tó ò jẹ́ kó bá rántí wọ bàtà. èmi mo tó bẹ́ẹ̀ láti porí rẹ̀ mo sì porí rẹ̀ fún kú nítorí mo fẹ́ pa ọ́ ni. kí ló dé. olórí bú ọba nìwọ torí tí wò ó bá ṣe olórí bú ọba ó rán mi lọ sógun mo lọ jagun fún ọ mo lọ jagun fún ìlú rẹ mo wá jagun ṣẹ́gun tán mo kó wọn lẹ́rú mo kó wọn lẹ́rù mo kó wọn láya mo wá padà délé wọn wá lọ gbẹ́sẹ̀ léyàwó mi mo tún wá bá ọ láàfin pé ká ṣe é ní tùbínlùbí bóyá ò ṣeré ni kó o dáyàwó mi padà ó wá lò ṣeré ó sí eré ni ìmọ̀ fi gbé ọ wá bínú tí mo fẹ́ wá pa ọ mo fẹ́ fi ọ bọ̀lẹ̀ ni. Balógun ìwọ náà mọ̀ pé ogun náà máa ń jà lé yín ọba náà dẹ̀ ń jẹ́ ń lé tèmi. kò burú. ṣé èmi àti ẹjọ́ wa wà nínú sàwáwù tí màá bá ẹ ṣeré ni bó ṣe rí nu mo gbẹ́sẹ̀ léyàwó ẹ̀ nì ipò ló dẹ̀ gùn mí torí ọba ni mí orí adé dẹ̀ ni mí mo dẹ̀ bá lórí ohun gbogbo. ó ti gbàgbé pé jagunjagun ni mí jagunjagun nìran mi. èmi jẹjọ́ tó gún àrùjẹjẹ ní gbogbo ilẹ̀kílẹ̀ sangiri làgiri ọ̀làgiri kàkà wọ́n òní ni wọ́n ṣe àpàtàkù wọn tí wọ́n fàṣọ kú bù ọ lójú. irọ́ ló pa torí dáadáa mi ò lè jà àmọ́ mo ní àwọn tí mo gbójúlé wo àwọn ọ̀yá wà lẹ́yìn mi bí iṣan ọrùn àwọn ọ̀yá wà lẹ́yìn mi bí òbò bèbí kàṣí kàkàtẹ́ jẹ́ wàá sọ fún ẹ torí aya ẹ yẹn ó ti dayé ọba torí ó ti gbélé ọba ó ti jẹun ọba ó ti sùn tọba ó ti tún la ẹ̀kún ọba. wọ́n wàá fi yí ọ pé àwọn tó wà lẹ́yìn rẹ̀ ń dàdá rẹ tí ò lè jà tó lábúrò tó gbójúlé àtàbúrò tó gbójúlé àti dàdá àti yá dàdá gbogbo wọn ṣòfò lónìí àwọn ọ̀yá ló pè ló mọ́ pè. ló fi bàì mọ́ pè. bẹ́ẹ̀ ni kò kí ń ṣe bàì mọ́ pè. àwọn ìyá mi ọ̀pàké ọ̀làké alágogo dẹ arógbá aṣọ mọ́balẹ̀ àtòríjàpá àti ìfúnjẹ̀dọ̀ àti ìfúnjòróró alánú fọ́n báyìí ń takọ pẹ́pẹ́yẹ ẹ̀yin òòṣà mẹ́rìndínlógún òòṣà bàbá mi ò ẹ̀rọ wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè òkú kẹ́rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè ọ̀sà kẹ́rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ nílà oòrùn kẹ́rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ níwọ̀ oòrùn kẹ́rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ ní gúúsù kẹ́rọ wá bẹ́ẹ̀ bá ń bẹ láríwá kẹ́rọ wá ẹ̀rọ wá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ kábíyèsí ò ó yẹ gbà. Balógun. ẹ̀yin ìyá. èmi gan-an lórí lọ́bẹ̀ tó o fi wàrò ọwọ́. ìṣe tó ń porí ọba. àgbà ló tọrọ ó lọ ọba ló tẹyìn orí fún èmi mo tó bẹ́ẹ̀ láti porí ọba olórí burúkú yìí mo sì fẹ́ pa ni. a gbọ́dọ̀ a kì í sọ bẹ́ẹ̀ sọ́ba. kí gan-an ló dé. ibẹ̀ yìí náà mọ̀ pé jagunjagun ni mí jagunjagun nìran mi. mo jagun alára fún ọba mo ṣẹ́gun. mo jagun ajérò fún mo ṣẹ́gun. mo jagun ọ̀ràngún lẹ́ẹ̀lá fún ọba yìí mo ṣẹ́gun. mo wá jagun ṣẹ́gun fún un tán mo padà dé. wọ́n jẹ́ kó yé mi pé kábíyèsí gbẹ́sẹ̀ láyà mi. mo rò pé bóyá kábíyèsí ń ṣeré ni o torí ó máa ń ṣeré pọ̀
mo wá dáàfin rẹ̀ ó lóun ṣí èrè ní. àgbọ́dọ̀ wọn kì í sọ bẹ́ẹ̀ fọba ṣé wọn ò mọ̀ pé ọba bá lórí ohun gbogbo ni. bẹ́ẹ̀ ni àjẹgbé báyìí ni gún jẹbọ àjẹgbé mi báyìí ni ti kọ̀lọ̀kọ̀lọ̀. kò wá sí láburú torí ọba eléyìí olórí ibú ni tó bá jẹ́ bí bàbá rẹ̀ ṣe ṣèlú nìyí ṣèlú ó tòrò wọ́n pa ọ́ wọ́n sì fi ọ́ bọlẹ̀ tọ́lá mi balógun jìgàn tó gún ẹrù jẹjẹ ní gbogbo ilẹ̀kílẹ̀. ikọ̀ yẹ́ sọ ni mi ò máa dì í lẹ́ẹ̀dógún ọmọ ajá fítà. balógun ó jèbùrẹ́ ni jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ o jèbùrẹ́ o àwọn olùgbẹ́bẹ̀ o bàbá bá wa sì gbẹ́bẹ̀ o. agbẹ́bẹ̀ lákè agbẹ́bẹ̀ lóko agbẹ́bẹ̀ lóko. tòbí lélẹ̀ ọ̀rọ̀ àrùn mú ọ̀ràn wò yí. o ṣeun. ẹ wo tó bá lóhun òjèbù rẹ ẹ fún ló fún lójú jẹ. kábíyèsí ẹ ṣe sùúrù. ẹ̀yin ìyá àjọ jẹ lérèwé àjọ jẹ lérè pé àjọ faṣọ eléwé òun bóra. tí ì bá ṣe ọlá ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀là kẹrọ gba aṣọ má balẹ̀ nbá fọ́ bá bọ́lẹ̀ síbí ni. àmọ́ ṣe bẹ́ẹ̀. àbórí rẹ burú ni. ẹ̀dùn kábíyèsí ẹ ṣe sùúrù. ṣé ìfàjọ. balógun nǹkan kan làwọn wàá ṣe fún àwa àyà. wọ́n wá wo gbogbo inú ìlú ìbò ṣe tóbi tó yìí. èyíkéyìí obìnrin tó o bá wá rí tó wù ọ́ láti fi ṣaya kódà kó wà nílé ọkọ àwa yóò ṣe kí ni. ayọ̀ǹda rẹ̀ fún ọ. bẹ́ẹ̀ni yóò di ṣíṣe. àwọn eléyìí tó wà lọ́dọ̀ bàbá ẹ̀ ó ti lọ. obìnrin kóbìnrin la wí o. ẹ fọwọ́ sí. bẹ́ẹ̀ni. ẹ fọwọ́ kàn. bẹ́ẹ̀ni. ó dáwó. ó dáwó. ó dáwó. ó dìmùlẹ̀. ẹ ṣe sọ̀rọ̀ tútù ni ọlá àbàtà ní mọ́dọ̀ oṣù ọlá àbàbà ọmọ ní mọ́mọ́ ọlá yín ni kí burúkú ìjẹ bá fi kábíyèsí bọlẹ̀ ni àmọ́ fẹ́yìn tẹ́ wá sọ yìí mo ti gbọ́ mo ti gbà sí yín lẹ́nu ẹ̀yin ìyá tí n bá róbìnrin tó wù mí nínú ìlú yìí kí n nawọ́ sí yóò di tèmi. bẹ́ẹ̀ni. kò burú kò bàjẹ́ gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́ ẹ̀yin ìyá gangan mo fẹ́ bẹ́ẹ̀ ni ó jáwó ó dìmùlẹ̀.